Mímọ́ Ọlọ́run ọba àlà funfun gbòò, pátápátá parí ọlá porogodo, àrí ọ̀rọ̀ àlá aláàfin ọ̀run. Arúgbó ọjọ́ àdàgbà mọ́tẹ̀pá, ọba tó dákú tí kì í kú. Ìwọ ló dá àìsàn ò lè ṣe wọ́n létí láéláé fá bàdà. Ọlọ́run ọba ìbà rẹ o. Ọba tí ń pa wá tí tó ń jí wa, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá, ọba tó lè wí, ọba tó lè ṣe, ọba tó lè ṣe, ọba tó lè wí, ọba tágìrà kì í dá, ọlọ́run tí kì í sú, ọlọ́run tí kì í padà sẹ́yìn, tí kì í kábàámọ̀ èrò rẹ̀, tí kì í kábàámọ̀ nínú ìgbésẹ̀ rẹ̀. Ọlọ́run ọba ìbà rẹ. Òwe Yorùbá la tó fẹ́ gbé yẹ̀wò lónìí gẹ́gẹ́ bí ìṣe wa. Akínọlá Ọlámídé lórúkọ tèmi ń jẹ́, bàbá mi ní ń jẹ́ Àbíóyè. Yorùbá pẹ̀lú èdè wọn, Yorùbá pẹ̀lú àṣà wọn, Yorùbá pẹ̀lú ọ̀nà èdè wọn lóríṣiríṣi àti bẹ́ẹ̀ lọ. Òwe Yorùbá kan táwọn gbéyẹ̀wò lónìí, ó sì bí ẹ ń panilẹ́rìn díẹ̀. Yorùbá ní tá ò bá pa buké ká pa buké, èwo ni bọ̀dá tẹ́yìn ń dùn. Bá ò bá pa buké ká pe abuké, èwo ni bọ̀dá tẹ́yìn ń dùn. Ní kúkúrú, ìtumọ̀ òwe yìí ni wípé tá a bá fẹ́ búyàn, ká kú búyàn. Gàbádáyá ká mọ̀ wípé èébú ni à ń bú. Yorùbá a máa lò ó nígbà tí a bá rí èèyàn bí ìgbà tó ń fọgbọ́n bú ènìyàn, tí ó sì ń ṣe bí ìgbà wípé òun yìn wá ni. Nígbà tí a bá rí ènìyàn tó ń tako ènìyàn, ṣùgbọ́n tó ń gbé lórí bí ìgbà wípé òun wà ní ìhà tiwa. Yorùbá ní tá bá pa buké ká pa buké, èwo ni bọ̀dá tẹ́yìn ń dùn. Òwe mìíràn tí ó bá òwe yìí rìn, tí wọ́n ṣiṣẹ́ kan náà ni wípé Yorùbá ní tá bá jajá ká sọ pé ń jajá, èwo ni ń gangan. Tá ò bá jajá ká sọ pé a ó jajá, èwo ni ń gangan. Yorùbá ń sọ èyí pé nígbà tí wọ́n bá fẹ́ wípé ká fi gbogbo ẹnu sọ̀rọ̀, káwọn èèyàn lè mọ ibo gan ni à ń lọ, ìhà ibo gan ni a fì sí, ìhà ibo gan ni a wà. Yorùbá ní pé tá a bá fẹ́ pa buké ká pe abuké, èwo ni bọ̀dá tẹ́yìn ń dùn. Ìyẹn ni wípé ká má fi ẹnu sọ̀rọ̀, ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni wọ́n sọ nírú àkókò bẹ́ẹ̀. Gbogbo wa la mọ èèyàn tí wọ́n pè ní abuké. Ó ṣòro láti ṣàdédé ká sọ pé bọ̀dá abuké, ṣùgbọ́n nígbà tá a bá ń pẹ̀pẹ̀ sọ̀rọ̀, a sọ pé bọ̀dá tẹ́yìn ń dùn. Pẹ̀lú nígbà tí Yorùbá ò bá fẹ́ ká pẹ̀pẹ̀ sọ̀rọ̀, fẹ́ ká sọ̀rọ̀ náà gan bó ṣe rí, wọ́n á sọ wípé ká sojú abẹ́ ń kó. Nígbà tí wọ́n bá fẹ́ ká sojú abẹ́ ń kó, ìgbà náà ni wọ́n máa sọ wípé bàbá pa buké ká pe abuké, èwo ni bọ̀dá tí ẹ̀yìn ń dùn. Ẹ ṣé mo dúpẹ́ ibi tá gbé péréte nù fún tòní. Akínọlá Ọlámídé lèmi jẹ́, bàbá mi ní ń jẹ́ Àbíóyè. Bá mi subscribe sí YouTube channel mi ká lè bá àgbádùn ara wa dọ́gba. Ẹ ṣé fún ìfẹ́ tí ẹ̀ ń fi hàn lọ́lọ́kan òjọ̀kan. Ọlọ́run ọba yóò wà pẹ̀lú.